ìdí márùn tí o fi gbọ́dọ̀ di àtúnbí. Ìdí márùn tí o fi gbọ́dọ̀ di àtúnbí. Jésù Kristi olùgbàlà sọ ní Jòhánù orí 3:7 kí ẹnu kó má ṣe yà ọ́ nítorí mo wí fún ọ pé a kò lè ṣe aláìtún yín bí. Kí ni ìdí? Ìdí àkọ́kọ́, Jésù Kristi sọ wípé ọ̀ranyàn ni àtúnbí. Dandan mẹ́ta níbẹ̀ níwájú gbogbo èèyàn. Dandan àkọ́kọ́, gbogbo èèyàn ni yóò kú. Dandan kejì, ó ní àtúnbí. Dandan kẹta, ó ní ìdájọ́. Hébérù orí 9:27 ó ní a ti fi lélẹ̀ fún gbogbo èèyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Ikú lẹ́ẹ̀kan ṣoṣo. Dandan kejì, a ní láti tún ọ bí. Ìkẹta, dandan kẹta, a ṣèdájọ́ gbogbo èèyàn. So ìdí àkọ́kọ́ tí o fi gbọ́dọ̀ di àtúnbí ó ní pé Jésù Kristi ló sọ bẹ́ẹ̀. Ìkejì, gbogbo èèyàn pátápátá tí wọ́n bí sáyé lẹ́lẹ́ṣẹ̀, ẹ̀dá ẹ̀ṣẹ̀ wa ó ń sọ fún wa wípé a gbọ́dọ̀ di àtúnbí. Psalm 51:5 ó ní pé nínú àìṣedéédé la gbé bí mi. Ni Jésù sọ pé àní ọ̀ranyàn ni a gbọ́dọ̀ di àtúnbí. Ìkẹta ni wípé ṣe rí ẹ̀dá ẹ̀ṣẹ̀ èèyàn kò ṣeé ṣàtúnṣe ẹ̀, kò ṣeé mú kó dáa sí i. Jeremiah orí 13:23 ó ní báwo ni ó ní ẹkùn ò lè pa láàrẹ̀ lẹ̀. Ẹ̀yin èèyàn tán kọ́ níbi bẹ́ẹ̀ tí kẹ́ ẹ ṣẹ̀sìn tó, kẹ́ ẹ ṣàfọ̀mọ́ lọ́sàn-án, kẹ́ ẹ ṣe lóru, kẹ́ ẹ máa pàgbò, kẹ́ ẹ máa ṣe gbogbo ẹ̀, kẹ́ ẹ máa yí dúádúá wájú òòṣà kó jẹ́nu omi gan ló ń gbé ò lè mọ́. Jeremiah orí 17:9 ó ní ọkàn èèyàn kún fún ẹ̀tàn ó burú jáì, ta ni ó lè mọ̀? Ìdí kẹrin tó fi di dandan kó di àtúnbí, gbogbo ènìyàn ló ti kú sínú ẹ̀ṣẹ̀, a ti kú sínú ìrékọjá. Bẹ́ẹ̀ ni ẹ̀mí èèyàn ti dòkú sínú ẹ̀ṣẹ̀, ó ti di òkú nínú àìṣedéédé. Ó wá lè di alààyè nígbà tó o bá di àtúnbí. Ìdí karùn tó fi gbọ́dọ̀ di àtúnbí ni pé ìwà mímọ́ Ọlọ́run pè fún kí gbogbo èèyàn dàtúnbí. Torí mímọ́ lọ́lọ́run, èèyàn ò lè bá èèyàn aláìmọ́ kò lè bá Ọlọ́run mímọ́ ṣe. Èèyàn ò sì lè di mímọ́ nípa akitiyan ẹ̀sìn. Ìgbà tí èèyàn bá dàtúnbí, dídi àtúnbí ni pé Ọlọ́run ó fi ẹ̀dá rẹ̀ sínú ènìyàn. Èèyàn á wá lè fẹ́ràn Ọlọ́run, èèyàn á wá lè rìn ní mímọ́ pẹ̀lú Ọlọ́run. Ọ̀rẹ́ mi, so ti rí báyìí, ká lọ ṣọ́ọ̀ṣì kò tó, ọ̀ranyàn ni kó dàtúnbí. Ká ṣẹ̀sìn kò nítumọ̀, ọ̀ranyàn ni kó dàtúnbí. Tó o bá ti ṣe bẹ́ẹ̀ báyìí, má gbàgbé kó pín fọ́nrán ẹ̀ pẹ̀lú ẹlòmíràn, kó o sì láìkí ẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣe bẹ́ẹ̀ yóò dára fún ẹ.